olóyè Sunday Igboho káàbọ̀ akí ọmọ ńlẹ̀ mo bẹ́ẹ̀ dúpẹ́ akíkanjú aríwọn má sojo Igboho dé arúgbó má tìdí ó dé o kó ní kálukú yín ó lọ rè símẹ̀dọ̀ Igboho ti dé ó ti padà sílẹ̀ Yorùbá ó ti dé sórí ìrùn ilẹ̀ bàbá tó bí ọlọ́mọ adúpẹ́ pé ogun òbórí Ẹ̀dìsá ó jagun ó ṣẹ́gun ó sì dé láyọ̀ ṣùgbọ́n ìmọ̀ràn mi nìyí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ má ṣe rí àgbò méjì pọ̀ ẹ má forí àgbò méjì mú mi nínú kótó ẹ má ṣe dájà sílẹ̀ láàrin Àdìsá àti Bágàníyù kì í ṣe kẹ́yìn kó jókòó sílẹ̀ òkèèrè kẹ́ wá máa bú Ààrẹ Gani tàbí kẹ́yìn kó máa bú olóyè Sunday Igboho ìfẹ́ la fẹ́ láàrin àwọn akọni wọ̀nyí a ò fógun bìlísì ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó tó ohun àpérò atọ́ba àtìjòyè pẹ̀lú gbogbo alágbára nílẹ̀ Yorùbá ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ká sinmi dúkù kí gbogbo wa kó fara wa mọ́ra òṣùṣọ́wọ̀ ló lè gbálẹ̀ kó mọ́ Yorùbá ẹ jájáwọ́ nínú làásìgbò ohun tí ń bẹ nílẹ̀ yìí kì í ṣe sí Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan kì í sùn tí a lè fi dá olóyè Sunday Igboho gbogbo akọni tó kù nílẹ̀ Yorùbá ẹ súnmọ́ bí ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Àdìsá ẹ jájọgba Yorùbá lẹ̀ gbogbo ẹ̀yin tí Igboho gbèsè rán tẹ́ ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò àtẹ̀yìn táàrẹ Ọ̀nà Kakanfò rán tẹ́ ń bú olóyè Sunday Igboho ẹ ṣọ́ra káwọn alálẹ̀ ò tó bínú tẹ́ má bàa gbọ́n tẹ́ ó sì nígbẹ̀yìn mo ti sọ pé ọ̀tẹ̀ àti dúkù kọ́la nílò nílẹ̀ Yorùbá ìṣọ̀kan àti ìfẹ́ ló lè gbé wa débire tá ń gbèrò adé ọmọdé yín nìyí o ìlàrẹ́ ni mí ọmọdé lòógùn.